Ama ọkọ mu omi ta ba ti la ni ẹ lọkọ wa pe a iru we ta be se lele o boya janoba boya idọ boya o de je eh yi to ye pe ni ese bimo ton ni to ba ti mu omi o ma mu bayi a sare fo to ba ye pe